aki gbogbo jama ti nwo wa ndede asiko yi adupe pipa olojo lohun gege bi awora eti enwo ni akoko yi baba wa ti oruko won je Bouraima Amoussa Latif na ni baba ti awon wa lati bi ojo meta kan nitori pe baba wa yi won gbe nile omo won toruko en je Bouraima Fatima eti baba wa si ti jade lati ojo kesan osu keta odun ta nbe ninu e yi lati gba ni titi di akoko yi a ri baba be ni aguro won sibi kan la fin kede ndede akiko yi ke dakun gbogbo en to ba ba wa se alaba pade baba wa ti ewo ni ojo aworo yi e dakun nitori ti olohun e pa won number ati lo sale yi nitori wipe ati damu to po lori ba se gba ri baba wa e ti enwo aworo won lowo lowo yi baba yi Bouraima Amoussa Latif loruko won je ti won sin gbe inu commune ajaw inu commune ajara e ma fi se binu inu commune ajara ni baba n gbe papa julo ni seje honvie na ni adugbo na ni baba n gbe o ti baba si ti jade lati akoko yi ta ni won la fin be gbogbo ju ti wo pe dapo baba share video yi e to video yi nitori pe baba a n gwa won ni oju didi gbogbo bi te ba ti gbe ri won e dakun e sun lo si commissariat to ba sumo yin abi ke yin pe number ti be sale atomo wa ati family wa okanu wa oninu o lagbara Olorun.